ọpẹ fún Ọlọ́run. Mo tọrọ ìkẹ́ àti ìgẹ̀ kí Ọlọ́run kó bá mú bá Ànábùwà Muhammad àtàwọn aráalé àtàwọn sọ́hábà àti gbogbo àwa tí a bá ń tẹ̀lé orí parun pẹ̀lú dáadáa àtijọ́ gbèǹde Alkiyama. Àkọlé tí a rí yìí, ó lè fẹ́ sí wá ní kàyéfì, àmọ́ kò sì tún gbúrọ̀ sí wá ní kàyéfì. Òun náà ni pé kí ló dé Jacmel tí òfin pe Sheikh Adam Al-Alori ní aláìní làákàyè. Ó yani lẹ́nu wípé irú ọ̀rọ̀ yìí lè ti ẹnu Jacmel jáde. Àlewà máa rẹni tí ó sì mọ àbí tí ó fẹ́ pe ọ̀rọ̀ yìí nírọ́, àmọ́ a gbọ́ látẹnu Jacmel wípé ó pe Sheikh Adam Al-Alori Al-Ilori rahimahullah rahmatan wasi'a ní aláìmọ̀kan. Kódà kìí ṣe Sheikh Adam nìkan, Sheikh wa Kamaluddin Habibullah Al-Adabi rahimahullah, àwọn náà ń bẹ ẹni tó pè láláìmọ̀kan. Bàbá oníwàṣẹ àgbáyé Abdurrahim Aminullah rahimahullah, Jacmel ní aláìmọ̀kan làwọn náà. Sheikh Alimi wọ́n bẹ nu aláìmọ̀kan lọ́dọ̀ Jacmel. Sheikh Ajongolo, Sheikh Begore, Babawa Koke Okobere, Afa Soro, Sheikh Badende, Sheikh Girigisu, Sheikh Wadiru Bida. Kódà ilé kí ó tó ti jáde lókè agodi Sheikh Wayaya rahimahullah inú aláìní làákàyè làwọn náà wà lọ́dọ̀ Jacmel. Kí ló sì fà á tó fi jẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ̀ látẹnu Jacmel tí wọ́n fi já aláìmọ̀kan àtàláìní làákàyè? Wọn ò ní làákàyè. Gbogbo àwọn bàbá tí mo kà kalẹ̀, àwọn àfa nílọrin, wọ́n máa ń sọ pé ìlọrin ń jẹ́ lọrin àwọn ni. Kódà Sheikh Zuglul inú aláìní làákàyè ni wọ́n wà àtàláìmọ̀kan. Wọ́n wá pọ̀ lọ báyìí. Kódà àwọn paráfísà tán jẹ́ paráfísà Markaz inú aláìní làákàyè aláìmọ̀kan ni wọ́n wà lọ́dọ̀ Jacmel. So àfi kí wọ́n múra níbi táwọn ọ̀rọ̀ yìí ti ń jáde, irú ọ̀rọ̀ tán sọ yìí. Ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, kí n tó fi ọ̀rọ̀ Jacmel ní wá, ànábì ní Alikibiru n ti ń jẹ́ ìgbéraga Batoru al-Haq. Òun náà ni kéèyàn ti òdodo dànù, ó rí òdodo báyìí kó sì tì dànù. Wa gamtu nas, àti máa tẹ̀yàn ní tẹ̀kùtẹ̀. Irú ẹ̀ ní ń bá Jacmel lò àti ibi tí wọ́n ti ń gba ọ̀rọ̀ tí wọ́n ń gbà yìí. Náà bísmìlá, ẹja gbọ́rọ̀ Jacmel àti ọ̀rọ̀ Sheikh Adam Al-Ilori. Gbogbo ẹni bá ní Abubakiri àtànábì ní bẹnu kòtò làákàyè ló ń tọ̀ ọ́ ní ọ̀la làáfíà, torí pé làákàyè rẹ̀ etí ilé náà ní ti ń jẹ ọwọ́ nù bí àláfíà mímọ̀ wà. Èyí jẹ́ káàbọ̀ làbá rí pé wá ní bẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀. Lọ́lọ́wọ́ á ní sọ fún Abubakar, Ránṣẹ́sẹ́ Abubakar wípé tó bá jìyà tó bá ìṣẹ́ jáde, ọ̀nà ọba tó wá jáde. Wọ́n wá jáde nù. Ànábì jáde. Ànábì wọ́n jáde. Ọkàn wọn lẹ́nu ọ̀nà. Ó jẹ́ oníbẹ̀ kọjá wípé àwọn aláìmọ̀kanlá ń pèlè àwọn àbá. Gbogbo ìjìnlẹ̀ wẹ̀rẹ̀ wọn tí wọ́n yìí sí kí ìrọ̀lójú wọn ó ti ṣètò rẹ̀.
e won ti baba nso nisin anabi wa ba anabi sallallahu alaihi wasallam pe o ti ya o won tin pe tepero baba Sheikh Adam imani won fi soro yin sin benu tira lawon tira iti tira to je tira Islam tira won afa Jackmal ati afa won ti won defend won lo mu tira won keferi ati tira mi ti se tira won keferi eyi ti al mubaraku to fe ma claim ati salaye re o ni Abubakri in beni kuba in lo nkirun ni masala si kuba lodo Salim ibn Abi Hudhaifa asi clear re ipe iro lo pa irun tin kini masala si kuba ngba ta nabi to de madina sallallahu alaihi wasallam won eti ko masala si re e lo gbe itan jade tira ibi te tin ri tira yin mo challenge yin ati afa yin ten defend e lo gbe tira te nka jade pe sigba ta nabi wo madina lo ko masala si re e lo gbe tira to ba so wa ibo la nabi tin kiun so to ba wa ri be ngba ta nabi ko masala si re ngba to de madina to won ata Abubakar jo wa madina ibo la Abubakar ti fe kiun o possible ko lo kiun ni masala si ku ba eyi te so pe awon muhajirun riwaya meji ni Imam Bukhari mo eyi te so pe awon muhajirun al awwalu awon muhajir ala koko won kirun ni aye kan tan pe ni al usiba ni kuba koda ko mensan masala si nbe masala si o sinu riwaya won ibi te to je pe eyin le se la kai le lo ima ni bi riwaya ala koko pe awon muhajirun al awwalu awon muhajir ala koko won kirun laye kan ni osuba ni kuba ko si masala si nbe eni tin si man sawaju won o ni Salim ibn Abi Hudhaifa so ni be onisin tin tun must be won ti e ti ko masala si kuba gan so ngba won wa ko masala si kuba ta nabi ti de madina Abubakar di de madina ama masala si anabi won iko won lo fa ti riwaya on ni ipe Abubakar menu awon ti won kirun leyin Salim ibn Abi Hudhaifa so tori be a challenge al mubaraku a challenge Jackmalu a si challenge modiru yin ingba ta nabi de madina sallallahu alaihi wasallam so ko masala si le ni jo akoko ijo melo lo to komo slash re to ba wa ri be nbo la nabi na tin kirun e lo mutira ten lo wa naam e ja ma gboro Jackmal ati Sheikh Adam lo ibi titin pe Sheikh Adam ni alaima kan ati alai ni la kai to e ja ma gboro re lo naam Naam jama mo ro pari nisin e wo bi Jackman tin so pe eni to ba so pe Abubakar ati anabi ni nbe ninu okoto garu thawr alai ni la kai ni won won o si ni mo in tumo si pe Sheikh Adam alai ni la kai ni won lodo Jackman in tumo si pe Sheikh Adam alai se kini o alai nima ni won je inshallah so inti afẹ fun wa gbọ na nu ibi ti won sunra won kan lo nisin funra won ni won yeye Sheikh Adam nisin naam naam zenzo so o je bi o se je olohun ki o ba wa sama na awon arabi ibi ti won lo o ti ye wa ibi ti won lo nile yoruba o ti ye wa intan si fe polowo
ati mo ja tan fe polo ojo ti pe tan ti fe polo oja ni but ara won tun ya die won tun fe polo oja na insha Allah pelu go Olorun leyin awe oja ti won fe polo na a bere si tu insha Allah ati al mubaraku said al mubarak to tan lojo ko si lu ibo won fe polo oja asia nile yoba e mo pe oja asia ti ku nile hausa ngba ti won ti congo ti joba ana pelu governance kaduna lana olorun ko jo da fun awon mejeje ati president wa bukhari ati governor enrufai won da blala fun olori sia noti zekzeki won blala ti o le gbagbe laile o wa ji ki awon agbara atawon ise ati gbogbo igbiyanju sia ba tin polowo oja won o je koku inku o ti paralyze nile yoba a nile hausa awon kan wa fe ji nile yoba inshallah gbogbo awon akida sia inshallah pelu ogun olorun leyin awe a bere si yan fawon eyan wa nile yoba kan le mo pe akida buruku ni igbagbo buruku ni inu bi ti won si ti koko gbe ujiyatu sunna fil islam fi tashri inu ta ti gbe ninu awon kan ti sia ibi ta ti tati gbe oro won nu kini ifi seri sunna nabi lati ma fi sofin ninu islam ibi tati ko gbe nu ni ifi ile igbo intile itile eri ti sunna je ujiyatu sunna ifi sunna seri ije eri sunna fi tashri' ima sofin ta ba sin so pofin o ko ka so pe nkan haramu ni ninu islam ipe kini haramu ni kini halali ni eleyi ibada ni eleyi idajo ni e pa eleyi e ma pa eleyi e fele ilogun e ma fele ilogun e fele e je nkan yi e ma je nkan yi e fe eleyi e ma fe eleyi anabi wa muhammad sallallahu alaihi wasallam olohun fun lasere ama won shia awon ni won da awon orisirisi gun kan ma won be nu ta won shia nse bi a idajo ya ri nu quran awon o lasima tin polo re nle yoba ara awon ise shia ni insha Allah in ta fe wu insha Allah ni eya wenu ada wa sallallahu ala sayidina muhammad wa ala alihi wa sahbihi wa sallim subhanaka allahumma bihamdik shada allah ila ila anta astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.